ó wá sọ pé anywhere tó bá ti rí dúdú nílé ayé kí wọ́n reduce gbogbo dúdú yẹn to servitude kí pé kí wọ́n sọ wọ́n dẹrú. Nǹkan tó usher in transatlantic slavery nìyẹn for the first time. So òun ló create racialized, institution of slavery. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn wọ́n ń ṣe wọ̀fà bóyá wọ́n enslave ara wọn, àwọn prisoners of war. Ẹrú ó lè di ọba, ẹrú ń fẹ́ ọmọ ọba, ẹrú ń bóyá bíi 5 years ó ti máa ó lè lọ ẹrú, àwọn ẹrú ń gbà míì gan wọ́n máa ń di alágbára general nílùú ìlú tó capture wọn ṣe get. But that was the first time tó yẹ pé tó bá ti jẹ́ dúdú anywhere tí wọ́n òyìnbó bá ti rí ó ti dẹrú nìyẹn. So àwọn Christians Pope òun ni ó issue edict yẹn ó wà online ṣe get. So Pope the John Pope II ó dẹ̀ ti apologize in 1990 nínú New York Times. The tó wà bẹ́ẹ̀ lé ní couple of maybe a week ago ó tún ti apologize, wọ́n máa apologize ni ṣe get. So ẹ̀sìn bá ṣe ń sọ Europeans wọn kì í or Eurasians wọn kì í jà sí ẹ̀sìn, nǹkan tó máa ń jà fún ni pé factors of production, ṣùgbọ́n wọ́n need ẹ̀sìn both Christianity and Islam láti palliate máa ní, láti domesticate máa ní, pàápàá Christianity. Nítorí pé tí ẹ bá stand lórí square yín, tẹ bá stand lórí ìṣẹ̀ṣe yín, ó máa wà very difficult fún wọn láti lè domesticate yín. Bí wọ́n ṣe lè domesticate ẹranko, bẹ́ẹ̀ náà lè ṣe lè domesticate èèyàn. Tẹ bá domesticate anything, ẹ̀ ń turn it against nature ẹni. Ṣẹ́gẹ́, so tẹ bá fẹ́ domesticate yín, ẹ gbọ́dọ̀ turn èèyàn yẹn against ìṣẹ̀ṣe ẹ̀. Kí là ń pè ní ìṣẹ̀ṣe? Ìṣẹ̀ṣe là ń pè ní fundamentals, àwọn Yorùbá fundamentals. Ó ní pé àṣà yín, èdè yín, ìṣe yín, àwọn ancestors yín, àwọn ìtàn tẹ́ ní, àwọn metaphysics yín bí ilẹ̀ Yorùbá ń sìn, àwọn concept orí, higher metaphysical concepts, bí moral philosophy ilẹ̀ Yorùbá, spiritual philosophy ilẹ̀ Yorùbá àti natural philosophy ilẹ̀ Yorùbá tá à ń pè ní èjìwapọ̀. So gbogbo yẹn wá ní kò dáa ṣe gbogbo nǹkan tí bàbá gbọ̀ǹkà lẹ́ǹkan yẹn wọ́n máa destroy, wọ́n máa attack ẹ̀, constant attack. Àwọn òrìṣà yín wọ́n máa ní ẹlẹ́bọ ni yín, àwọn náà ń ṣẹbọ o, bọ̀ wọn ò ní sọ yẹn, wọ́n máa attack nǹkan táwọn wọ́n máa gaslight yín nítorí pé àwọn fẹ́ pollute, wọ́n fẹ́ domesticate yín, wọ́n fẹ́ sọ yín di ẹdun arinlẹ̀ dídìrín. So wọ́n máa attack ìṣẹ̀ṣe yín. Tó bá ti lè tẹ́ bá ti gbé ìṣẹ̀ṣe yín sílẹ̀, wọ́n ti domesticate yín nìyẹn. Ṣé get ọmọ tó yẹ pé alágbára ni, warrior gidi, ó máa di gbẹ̀wù dání, ó máa di mùmú. Ṣé get ó máa sọ, ẹ máa rí ọmọ Yorùbá tí ó lè kọ 1 page paper, 1 page kẹ́ fún pé any subject tó bá wù ẹ́ kọ 1 page. That one page paper tó bá kọ yẹn kò lè incite willingness to pay or willingness to read nínú anybody. Ó máa bú àwọn ancestors tó create Ifá àti Ifá divination system tó yẹ pé kò sí nǹkan tí dúdú láyé create nílé ayé yìí in terms of robustness and poetic sublimity tẹ́lẹ̀ fi compare Ifá àti divination system láíláí. Kò sí dúdú nílé ayé tó lè create anything tó wà comparable to Ifá and its divination system lénìí in terms of robustness and poetic sublimity. But wèrè tó yẹ pé kò lè kọ 1 page paper tí èèyàn kankan máa kà, ó máa attack àwọn tó create Ifá àti Ifá divination system. Ṣé get? Ṣé rí pé èèyàn orí ẹ̀ ti dàrú, but iṣẹ́ tó ẹ̀sìn máa ń ṣe nìyẹn. So now àwọn òyìnbó, the Europeans tí wọ́n create Christianity, àwọn náà ló create Islam. Christianity wọ́n máa fi pollute mind ẹ, wọ́n máa fi sọ ẹ́ di arìndìn, gbẹ̀wù dání, mùmú, mugun. So tó bá ti wá di mugun tán, wọ́n máa kọ́ àwọn mugun wọn wá tí wọ́n ti Islamize. Àwọn yẹn làwọn Wahhabist, àwọn yẹn làwọn ISIS, àwọn agbésùmọ̀mí, àwọn yẹn máa wá, wọ́n máa finish yẹn off lórí lẹ́yìn. So Abrahamism is a tool for the promotion of Eurasian cultural supremacy and an instrument for grabbing land. Ilẹ̀ ni wọ́n wà all about. Tẹ́ bá wo history àwọn òyìnbó, especially Papa Rome, ẹ máa rí pé maritime civilization ẹgbẹ́ omi ló máa ń wà. Why tó máa wà lẹ́gbẹ̀ẹ́ omi ni pé láti lè trade. Commerce àwọn òyìnbó wà ń pa ẹ̀. Kò sí nǹkan tí òyìnbó ń fi religion ṣe ju pé wọ́n máa fi facilitate trade. Tó máa ti gbá lẹ́yìn, ṣẹ̀fẹ̀ pé wọ́n máa wá sí lẹ́yìn ni. Ẹ̀dẹ̀ ní resources lórí lẹ́yìn. So àti máa gbé àwọn resources wọn wá sí ọ̀dọ̀ tiwọn ní
Eurasia wọ́n need láti wà lẹ́gbẹ̀ẹ́ omi ṣẹ́gẹ̀t so tomati tẹ́yìn bá ti gbẹ̀rù dá ti di mugun tó yẹ pé ní any connection sílẹ̀ yín mọ́ kò sí nǹkan tó yẹ máa fi protect ara yín defend ilẹ̀ yín ò tẹ̀ jẹ́ mọ́ anything gbọ́ ẹni tó bá ti ń ta ko ìṣẹ̀ṣe ẹ̀ kò ní any connection sílẹ̀ mọ́ nìyẹn ṣẹ́gẹ̀t so ibi tí wọ́n fi create first wọ́n kọ́ create Christianity then nínú Christianity ni Mohammedanism ti yọ wá àwọn Nestorians tó ń pè ní Nasara àwọn ló create that Mohammedan movement tí wọ́n ń pè ní Mohammedanism àwọn Turks àwọn Arabo wọn ní ẹnu ń bẹ̀ ṣe rí nǹkan tó ń pè ní Pan-Arabism or Pan-Arabian identity wọ́n construct ẹ̀ ni it's a construct before 18th century tẹ́ bá wo Maghreb ní North Africa ní Algeria Tunisia Algeria Tunisia Morocco gbogbo population àwọn Arab tó wà ńbẹ̀ wọ́n lè ju 3% lọ gbogbo àwọn people yẹn tẹ́lẹ̀ wọn kì í ṣe Arab gbogbo Middle East àwọn èèyàn tó wà ńbẹ̀ máka àwọn Kurds wà ńbẹ̀ àwọn Persians wà ńbẹ̀ àwọn Assyrians wà ńbẹ̀ àwọn Europeans wà ńbẹ̀ àwọn Africans wà ńbẹ̀ ní gbogbo ibi tó ń pè ní Middle East all the way from North Africa or to ibi tó ń pè ní even Iran lẹ́ni Iran different ethnic groups ló wà ńbẹ̀ so ìgbà tí àwọn òyìnbó tí wọ́n fẹ́ destroy àwọn Ottoman Turks tó gba ilẹ̀ wọn ní Constantinople tó jẹ́ modern day Istanbul ìgbà tí wọ́n gbà wọn ò jẹ́ kí wọ́n ní access to the Mediterranean Sea láti trade so àtìgbà yẹn làwọn òyìnbó ti ń wá ọ̀nà láti gba ibẹ̀ yẹn padà lọ́wọ́ láti destroy Ottoman Imperial Kingdom because kingdom yẹn empire yẹn ó wà láti North Africa all the way to Northern India ni so vast empire ó dẹ̀ wà very powerful ṣẹ́gẹ̀d so wọ́n á ní okay kí làwọn máa ṣe láti lè gba Mediterranean coast yẹn padà lọ́wọ́ àwọn Ottoman yìí àwọn Arabo tẹ́rí yẹn tí wọ́n ń pè àwọn tó ń pera wọn ní Arab lẹ́nìí bí mo ṣe sọ wọn ò ṣèyàn kan náà different groups of people ni wọ́n àwọn ló wà ní under àwọn Ottoman Turks àwọn ni most of àwọn soldiers wọn àwọn so-called Arabs ni so àwọn Europeans British pàápàá wọ́n gba Cairo ní around 19th century common era bí 1898 Napoleon lọ sí Cairo lọ sí Egypt ó kó 147 scientists ló kó dání ara àwọn tó kó dání ni Joseph Fourier tó wà ní engineering math tó ń pè tó develop Fourier series or Fourier series ó ní kejì Laplace ó kó wọn lọ wọ́n jí gbogbo wọ́n loot Cairo so àwọn British wá lọ pàdé wọn bẹ̀ wọ́n take over from àwọn French from Napoleon so but Napoleon ló gbé printing press tí wọ́n fi ń print ìwé ló gbé lọ sí Cairo for the first time ní 1800 àwọn Arabo ò ní printing press even àwọn Ottoman wọn ní printing press ṣẹgẹt so ó gbé débẹ̀ àwọn British take over nígbà yẹn Muhammad Ali òun ló ń rú Cairo bá àwọn British ń wọlé sí wọn lára wọ́n ti station gba àwọn mercenaries wọn gba àwọn agents wọ́n ti station sí gbogbo area yẹn so kí wá ló ṣẹlẹ̀ ni pé wọ́n wá sọ fún àwọn family àwọn Arabo family ni wọ́n pe family yẹn family méjì ni Abdullahi family and Hussein Faisal family wọ́n wá lọ bá wọn pé àwọn fẹ́ kí wọ́n darapọ̀ mọ́ àwọn so that àwọn máa lè destroy Ottoman Turks àti power àwọn hegemony wọn ní area yẹn àwọn fẹ́ destroy kí wọ́n help àwọn ipe tó máa help àwọn táwọn bá wà successful àwọn máa fún wọn ní gbogbo Middle East gbogbo family méjèèjì àtàwọn cousins wọn àwọn máa fún wọn ní gbogbo Middle East àwọn dẹ̀ láwọn ọmọ ogun lẹ́yìn ṣẹ́gẹ̀t so àwọn yẹn wá wí pé okay àwọn máa support wọn so kí wá ló ṣẹlẹ̀ event kan ṣẹlẹ̀ nígbà yẹn wọ́n lọ assassinate the head to the Austro-Hungarian Empire wọ́n pè ní Ferdinand wọ́n assassinate àwọn Serbian nationalists òun ló bẹ̀rẹ̀ First World War Germany àtàwọn Ottoman àwọn wà lọ́yìn one side British àti French àwọn wà ní the other side wọ́n bẹ̀rẹ̀ war yẹn àwọn British ló wá sọ fún
àwọn the so-called Arabs wà pé òkè ẹ jọ̀ọ́ ẹ parapọ̀ mọ́ wa bó ṣe àmọ́ kí mo sọ pé gbogbo àwọn èèyàn tó wà ní region yẹn wọn ò kí ń ṣe the same ethnic group. Àwọn tó wà ní North Africa àwọn náà pè ní Maghreb tribe làwọn yẹn. Àwọn tó wà ní Gulf area wọ́n ń pa àwọn ní Gulf tribes. Àwọn tó wà ní Hijaz or Levantine wọ́n pè àwọn ní Levantine tribe. Àwọn tó wà ní Peninsula àwọn ní Peninsula so-called Arabs. The so-called Arabian civilization Yemen ló ti wá, Southern Arabia ló ti wá. Colony Aksum Ethiopia ó ní Southern Arabia for a long time. So àwọn indigenous so-called Arabs kíní gangan náà ti wá Yemen. Àwọn yòókù yẹn mixture of different hybrid ní gbogbo wọn. So wọ́n wá lọ sọ pé àwọn ìbọn sọ pé kí la lè ṣe. So wọ́n ní the best way láti destroy àwọn Ottoman Turks tó kí wọ́n create pan-Arabian identity. Identity yẹn náà sọ pé the bond of religion ó gbọ́dọ̀ wà thicker than the bond of blood. Ìyẹn náà ń pè ní Islamic brotherhood tó máa ń sọ tó yẹ pé irọ́ ni o kò sí nǹkan tó ń jẹ́ brotherhood nínú ẹ̀sìn Gotha religion tó ń gbé kiri o. So wọ́n wá sọ pé okay àwọn máa create that pan-Arabian identity. So but wọ́n tó lè create pan-Arabian identity gbogbo àwọn èèyàn yẹn tó yẹ pé wọn ò sọ èdè kan náà wọ́n gbọ́dọ̀ create èdè kan fún wọn láti máa sọ. Èdè tí wọ́n wá create fún wọn nígbà yẹn òun náà ń pè ní Afusha, Modern Standard Arabic. So òun náà ń pè ní Afusha. The structure tó dẹ̀ lò fún òun náà ń pè ní trilateral structure or triconsonantal structure. Most of Arabic words or vocabularies ẹ lè reduce it to 3 consonants. You know, Rasul, RSL, Kitab or Katab, KTB, Rahim, RHM, Báyẹn, Hamid, HMD, gbogbo ẹ̀ 3 consonants. Wọ́n ti ní script tẹ́lẹ̀ tó ń pè ní Kufic, kò kí ń ṣe Arabic script, kò sí kan tó ń jẹ́ Arabic script, Kufic script ni. Wọ́n borrow ẹ̀ from àwọn Egyptians tó ń pè ní hieratic script of ancient Egypt, phonetic script níbẹ̀ náà ti borrow ẹ̀ wá. So wọ́n ti ń fi yẹn kọ̀ọ̀kan, ṣẹ́gẹ̀t, but wọ́n kíní pan-Arabian identity yẹn ni wọ́n bá wọn create. So èdè tí wọ́n dẹ̀ create fún wọn tí wọ́n pè ní Afusha yẹn, wọ́n grammar ẹ̀ Egyptian ni, Egyptian dialect wọ́n lò fún grammar like lexis and structure ẹ̀. But ṣe wá rí kíní ẹ̀ àwọn nouns ẹ̀ wọ́n lo Syriac. That's why they bá Google pé kí ni grandfather language of Arabic wọ́n máa sọ pé it's Syriac because Syriac ò ní noun tí wọ́n fi construct ẹ̀. Àwọn verbs ẹ̀ àti grammar ẹ̀ wọ́n lo Egyptian wọ́n wá combine méjèèjì. That is why tí àwa máa ń sọ pé kò séèyàn nílé ayé tó ń sọ èdè tó ń pè ní Arabic before 18th century of the Common Era. Oríṣiríṣi èdè ní gbogbo wọn sọ ní region yẹn. Arabic tí wọ́n pè ní Afusha yẹn náà fi unite gbogbo wọn into one. So wọ́n wá bẹ̀rẹ̀ process of standardization, which is that wọ́n wá lọ kó àwọn texts, àwọn Judeo-Christian texts, meaning the Torah, the Novum Testamentum, which they call the New Testament. Wọ́n kó wọn, wọ́n translate wọn to Afusha, Modern Standard Arabic, the same way tí wọ́n ṣe lọ gbé Bishop Ajayi Crowther kó translate from English to Yoruba. Ṣẹ́gẹ̀t, because Ajayi Crowther òun ló standardize Modern Standard Yoruba tá à ń sọ yìí. Ajayi Crowther ló standardize ẹ̀. Majority Yoruba wọ́n máa ń sọ èdè lẹ́nu. Ṣẹ́gẹ̀t, àwọn ló pọ̀ jù nílẹ̀ Yorùbá, àwọn tó ń sọ èdè ló pọ̀ nílẹ̀ Yorùbá, kò ṣe àwọn tó ń sọ irú Yorùbá yìí, this Modern Standard Yorùbá, àwọn Èkìtì, àwọn Ìjẹ̀ṣà, àwọn Ìjẹ̀bú, àwọn Ẹ̀gbá. Ṣẹ́gẹ̀t, àwọn elédè ló pọ̀, gbogbo èdè tilẹ̀ Yorùbá ó wà connected to one linguistic family to originate láti Ilé Ifẹ̀. So difference nìyẹn. But in the Middle East, wọ́n combine èdè méjì láti create Modern Standard Arabic ni. So kò séèyàn kankan tó ń sọ èdè yẹn really before 18th century of the Common Era. So wọ́n bẹ̀rẹ̀ standardization yẹn. So wọ́n wá ń translate àwọn Judeo-Christian text, wọ́n translate ẹ̀ sí Modern Standard Arabic. So àwọn Judeo-Christian text yẹn wọ́n wá ń pè ní Quran. But nítorí pé wọ́n fi calligraphy yẹn tó ń pè ní Kufi kọ sílẹ̀ làwọn èèyàn máa ń rò pé ó yàtọ̀ sí Bible. Abraham òun náà ni Ibrahim. Ṣẹ́gẹ̀t,
David ó ní Dáúdù, kí ló ń pè Moses ó ní Musa. So gbogbo event tó wà nínú Torah àti Novum Testament òun náà lè máa bá nínú Quran, though wọ́n add bóyá bí 4% story Rasul wọn tó ń jẹ́ Muhammad tí wọ́n consider pé object of Islam. Ṣé get? But ìwé yẹn, the Quran is Bible 2.0. Islam is Christianity 2.0. Though nínú standard or traditional Islamic narrative, wọ́n máa sọ fún yín pé Muhammad wọ́n sọ ìwé yẹn kalẹ̀ fún ni. Ipe Allah, ṣìgìdì ni Allah o, but wọ́n máa ní òun ni the God of the universe gbogbo ẹ̀. Ipe òun ló sọ kalẹ̀, ipe Muhammad ó lọ há sínú cave, wọ́n pe cave yẹn ní Al-Hira cave. Cave Hira yẹn ibẹ̀ náà ti develop historically. Hira, Alamba province ní region yẹn wà, ibẹ̀ náà ti develop Kufi script. Ìgbà tí wọ́n borrow ẹ̀, ṣẹ̀mẹ́kọ́ máa modify ẹ̀, ibẹ̀ náà ti Hira náà ti develop script on calligraphy yẹn tó máa ń pè ní Arabic script yẹn. Hira náà ti develop ẹ̀, but the same Hira yẹn ni wọ́n sọ pé Muhammad há sí tí angel Gabriel. Arabo wọn ò ní mind láti abstract events àtàwọn characters nínú mind wọn. Gbogbo characters wà nínú Quran wọn lọ borrow ẹ̀ wá ni. Ṣé get? So Jubril òun náà ní Gabriel, wọ́n wá ló yọ sí Muhammad, ó wá sọ Bible kalẹ̀ fún, because Bible ní Quran. Ṣé get? So ẹ ti mọ̀ pé irọ́ ni wọ́n ń pa. Kí ni ìwé tó ti wọ̀ already, àwọn events, àwọn characters ti wọ̀ already, kí náà tún sọ kalẹ̀ fún yàn míì fún? Ó yẹ kí angel Gabriel kó kàn gbé Bible kó làmọ́ Muhammad lórí inú cave tó wà tó há sí nínú story wọn. Ṣé get? Nǹkan tó yẹ kó ṣe nìyẹn, kó dẹ̀ sọ pé bàbá, ìwé ní ìlọ kà á, ṣùgbọ́n wọ́n ní láti máa dramatize irọ́ nítorí pé gbogbo ẹ̀sìn wọn orí irọ́ ló dálé lórí. So Muhammad kankan wọ̀ has anywhere, wọ́n bá wọn translate àwọn ìwé yẹn ni. Ibì kan wà wọ́n pè ní House of Wisdom ní Baghdad. Wọ́n ti máa ń ṣe àwọn translation yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní in the Muhammadan era, but nígbà tí wọ́n ń create Islam fún wọn láti lè jẹ́ pé kí wọ́n fi destroy Ottoman Imperial Kingdom from within, ìyẹn náà pè ní Arab Revolt. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà yẹn ní àwọn kan ń pè wọ́n ní àwọn Young Turks. Àwọn Young Turks yẹn, àwọn ọmọ young people ní Turkey nígbà yẹn ní capital wọn, wọ́n sọ pé àwọn fẹ́ jẹ́ kí Ottoman Kingdom wọ́n centralize power wọn wípé ó ti ń ó ti fẹ́ máa weak. So wọ́n wá ní òkè, àwọn sultan wọ́n agree, wọ́n wá ní òkè nǹkan táwọn máa ṣe ni pé àwọn máa create parliament. Nínú parliament wọn, àwọn Turks wà ń bẹ bóyá bí 160, àwọn Arab tó wà ń bẹ bóyá bí 64, àwọn Greece nígbà yẹn under Ottoman Kingdom, àwọn European nations kọ̀ọ̀kan wà lọ́ndà Ottoman gbà yẹn bí àwọn Albania, gbogbo àwọn ọbẹ̀ yẹn wọ́n wà lọ́ndà àti Greece gan gbà yẹn. So wọ́n fáwọn náà bí 20, gbogbo wọn báyẹn ṣá. Bá àwọn Arabo, àwọn ní no, àwọn need more representatives nínú parliament yẹn ju 64 lọ. So nǹkan tó fà á tí àwọn British rí wọn lò nìyẹn, pé ẹ support wa ká jáwọ́ yìí, ká break hegemony Ottoman. So ibẹ̀ lọ́ fi wá agree, wọ́n bá wọn create àfúṣà fún wọn tó ń pè ní modern standard Arabic. Wọ́n standardize èdè yẹn fún wọn, wọ́n translate àwọn literature wọn, àwọn European Judeo-Christian literature, wọ́n máa translate ẹ̀ sí àfúṣà. So bí wọ́n ṣe create that pan-Arabian identity fún wọn nìyẹn. Kò exist tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí èèyàn kan tó ń pè ní Arab or anything tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní different tribes tẹ́lẹ̀tẹ́lẹ̀, bá ṣe ní different tribes ní Nàìjíríà, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ní different tribes nígbà yẹn. Islam wọ́n create fún wọn láti unite wọn. So now wọ́n win war yẹn, wọ́n defeat Germany ní First World War. Wọ́n win war yẹn, wọ́n dẹ̀ make do on their promise, except for one wàhálà kan ṣẹlẹ̀. So wọ́n divide Transjordan yẹn ní Saudi Arabia àti Jordan. Wọ́n fún Abdullahi family ní Jordan, wọ́n fún Hussein Faisal family ní Saudi Arabia, the largest of the land. Wọ́n wá install àwọn ọba fún wọn. Tẹ́ bá notice, ẹ máa rí pé àwọn Ottoman àwọn ló ní sultanic system, wọ́n dẹ̀ ní àwọn amirs or emir. The Ottoman system làwọn Fúlàní follow, wọn follow system
I'm talking about their political structure. Wọ́n follow system àwọn Arab. Nítorí pé system àwọn Arab, it's a construct. Àwọn òyìnbó ló create system yẹn fáwọn. Àwọn Arab wọn ní, so àwọn ló bá wọn install gbogbo àwọn ọba wọn yẹn. Ẹ rí pé King Fahd kò kí ń ṣe sultan, kò wọ́n ní sultanist system. Because modern construct ni. So wọ́n install ọba kan fún wọn ní Lebanon. Wọ́n gbé àwọn ọba lọ sí Jordan. Wọ́n create Bahrain out of Iran. Wọ́n create Kuwait out of Iraq. So nǹkan tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ control the Mediterranean Sea, the Strait of Hormuz, the Suez Canal. Strait of Hormuz yẹn ló ń dá wàhálà sílẹ̀ lẹ́ni o. Gbà wọ́n control ẹ̀. But later on, wọ́n tún lose ẹ̀ fún àwọn múlà tó wà ń bẹ̀ ń sìn ní Iran. Wọ́n control ẹ̀ gbà tó wọ́n destroy Ottoman. Wọ́n fẹ́ ní control over the Strait of Hormuz, the Suez Canal, the Mediterranean Sea in general, which they did for a long time. So wọ́n make do on their promise. Wọ́n divide the land amongst àwọn so-called àwọn family, àwọn Arab families yẹn. Wọ́n dẹ̀ install ọba fún wọn. Wọ́n dẹ̀ gbé military base wọn. Pé in case táwọn Turks bá fẹ́ padà wá, tó bá reorganize. Or táwọn èèyàn tí wọ́n gan tó bá ṣe wẹ́kẹ́ different tribes ni wọ́n tí kìíní Pan-Arabian dẹ̀ tí ò bá work mọ́. So wọ́n máa lè help àwọn ọba yẹn láti lè quell gbogbo protest yẹn. So nǹkan tí military base, especially American military base, tó fi wà ń bẹ̀. So now kí wá ló ṣẹlẹ̀? Palestine wọ́n fún wọn lọ́ba níbẹ̀. Reason tí wọ́n fi fún wọn lọ́ba ni pé àwọn Jew ló ń control economy in Germany during the First World War. Àwọn ni financiers, àwọn ni ó ń control the banking system. Àwọn òyìnbó lọ bá àwọn Jew náà níbẹ̀ wípé ẹ wá tẹ́ bá support wa nínú ogun yìí, àwọn máa fún yín ní homeland. Nítorí pé Germany ò kí ń ṣe homeland yín. Homeland yín Uganda ni. Àwọn Zionists no, àwọn ò lè justify Africa ni Uganda wa East Africa. Wọ́n lọ yíwá kò sí connection. Because àwọn these so-called Jews, the Ashkenazi, the Zionists, òyìnbó náà ni wọ́n kàn practice ẹ̀sìn míì tí wọ́n pè ní Judaism ni. So the Jewish identity ó ní pé tó bá it's a religious identity. Lẹ́ni wọ́n máa sọ fún yín pé it's an ethno-religious identity. Kò sí nǹkan tó ń jẹ́ ethno-religious identity. Ẹ̀sìn ni. Ìwọ tó bá ń follow Judaism, you are a Jew. Ìwọ tó bá ń follow Christian, you are a Christian. Ìwọ tó bá ń follow Islam, you are a Muslim. Bó ṣe rí nìyẹn, but òyìnbó tó máa fẹ́ gbalẹ̀, wọ́n máa different gimmicks, different stories, wọ́n máa conjure up láti pollute mind yín. So wọ́n lọ bá àwọn German Jews pé ẹ má supply ó fún German government o tá bá ti bẹ̀rẹ̀ war yìí, because wọ́n máa need owó láti prosecute war. Nǹkan tó dẹ̀ ṣe nìyẹn. Nǹkan tó fà á tí Hitler gbogbo àti First World War ṣẹlẹ̀, Hitler sì kéré. Gbogbo story yẹn ló ń gbọ́ ǹgbà tó ń dàgbà. Ṣé mo nationalist ni ó dẹ̀ wà conservative pé so àwọn Jew ló fà á tí a fi lose war yẹn. So àwọn British wọ́n wá airlift àwọn Jews kúrò ní Germany, wọ́n kó wọn lọ sí Palestine because wọ́n refuse pé homeland àwọn pé Uganda ni. But wọ́n dé Palestine wọ́n lówó, wọ́n ralẹ̀ lọ́wọ́ àwọn the Palestinians, àwọn ọ̀dẹ̀, àwọn náà ń talẹ̀ fún wọn. Àwọn ń gbin grapes, wọ́n ń ṣe wine, wọ́n tún make more money. So bọ́n ṣe ń gbalẹ̀ lọ́nbẹ̀ nìyẹn. Ìgbà tí Hitler wá tún wá dé tó ti wá tún pa wọ́n lọ rẹpẹtẹ, bọ́n ṣe airlift gbogbo wọn síbẹ̀ sí Palestine, bọ́n ṣe gba Palestine ní 1948. The UN, British, àwọn retreat, wọ́n gbé UN wọbẹ̀. UN náà extension, West ní UN. Ṣé get extension British, France àti America náà ní UN. So UN wá sọ pé okay, àwọn máa create a legal state, wọ́n pè ní Israel yẹn. Wọ́n create sínú Palestine. Nǹkan tó fa ìjà wọn nígbà yẹn nìyẹn. So àwọn Arab leaders míì àtàwọn èèyàn wọn tó yẹ kó wọn mọ deal tí àwọn òyìnbó àtàwọn Arab families yẹn tí wọ́n ní. Ṣẹ̀mẹ̀ pé inú máa bí àwọn pé báwo làwọn people ṣe wá, àwọn yẹn tí wọ́n wà radicalized. So báwo wá ni àwọn Saud family, báwo náà ṣe gba Saudi Arabia lọ́wọ́ àwọn Hussein Faisal family. Àwọn Saud family, Abdulaziz Al Saud, àwọn tí ń control Makuraba tó ń pè ní Mecca àti Yathrib tó ń pè ní Medina for a long time. Kí wọ́n tó strike deal pẹ̀lú gbogbo deal tó wọ́n ṣe yẹn láti destroy Ottoman Imperial Kingdom.
so àwọn march wọ́n ṣe coup àwọn British náà tún support wọn àwọn ló kó weapon fún wọn because àwọn yẹn àwọn tí àwọn agbésùmọ̀mí ni gbogbo àwọn Al Saud family àwọn yẹn làwọn Wahhabis àwọn yẹn náà ló di àwọn tẹ̀sán àmọ̀lé tó ń gbogbo àwọn ISIS gbogbo àwọn yẹn so wọ́n ṣe march onto the capital yẹn tí wọ́n overthrow Hussein Fasa family àwọn ló dẹ̀ ti ń rule níbẹ̀ ẹ̀dẹ̀ ni so Christianity àti Islam mo ṣe sọ àwọn Europeans ló create méjèèjì wọ́n máa fi sọ yín di mugun tẹ́ bá ti di mugun tí wọ́n tàn yín against ìṣẹ̀ṣe yín wọ́n máa gbé àwọn Islamists wọ́n wá wọlé àwọn yẹn ti wà radical àwọn Wahhabis àwọn yẹn ò gbọ́ wọn ò gbà wọ́n máa pa yín tó bá dé ṣe pa yín wọ́n máa gbà lẹ́yìn so alliance wọn ní nìyẹn the same alliance wọn ní pẹ̀lú àwọn Àràbó òun náà làwọn òyìnbó ni wọ́n ní pẹ̀lú àwọn Fúlàní so Fúlàní àtàràbó prostitutes ni wọ́n jẹ́ fáwọn òyìnbó so luckily for them wọ́n tún wá discover oil ní Middle East so Àràbó wọn ò já anything nílé ayé tí ó bá yí pé wọn ò discover oil ni wọn bá sì máa fi tọrọ àkúnmí wẹ̀ ni wọ́n máa sọ fún yín pé golden age of Islam kò sí nǹkan tó ń jẹ́ golden age of Islam ṣe get Mohammedanism ló wà àwọn talks tó dẹ̀ ní and Christian movement ni Christian political movement ni tó evolve out of Nestorian Christianity ṣe get tí máa ti sọ̀rọ̀ tó ń sìn tó bá later máa explain that Mohammedan movement because ìyàtọ̀ wà láàrin Mohammedanism àti Islam àwọn ló dá Mohammedanism àwọn ló dá Islam sílẹ̀ tí Islam láti ọkọ̀ sọ́nsìn so bó ṣe rí nìyẹn so arákùnrin kan wọ́n ń pe máa yẹn ní Maynard Keynes ó kọ̀wé nígbà yẹn ní 1946 wọ́n ń pe ìwé yẹn ní the theory of capital employment and interest nínú ẹ̀ ló sọ fáwọn Europeans pé ẹ̀yin ẹ crazy nítorí pé currency yín tó jẹ́ paper money is nothing kò lẹ́ni value wọ́n máa ń back with gold ni ó wá ń sọ fún wọn pé nǹkan tẹ́ ń ṣe yìí gbogbo Europe ò lẹ́nìthing Europe wà desolate of resources Africa ló ní bí 98% gbogbo gold ilẹ̀ Africa ló wà ẹ wá ń back currency yín with resources tẹ́ ẹ̀ ní lórí ilẹ̀ yín táwọn Africans bá wake up tó bá gbalẹ̀ wọn tí Christianity yóò bá work lórí wọn mọ́ tí this dead white man on the cross ẹ fi ń pollute máa lè wọn tí wọ́n bá reject ẹ̀ ṣẹ̀bẹ̀ pé gbogbo yín mọ̀ wà valueless ẹ ní láti decouple currency yín from African gold ó wá propose two artificial means láti control inflation because this doesn't back fiat money paper money paper ẹ lè print anytime but gold ẹ lè print ìtọ́jú àwọn fi ń couple gold pẹ̀lú fiat money in the past in antiquity gold nìkan náà máa ń ná wọ́n máa mint gold gangan fúnra rẹ̀ into coin náà máa ná but ìgbà tó wá discover paper money wọ́n wá ń back it up so the value of fiat money gangan gold nínú gold tó fi back it up yẹn ló wà ó wá ní no wọn ò need the gold gan really ipe wọ́n lè float currency wọn without the gold nǹkan tó máa ṣe ni pé ó wá propose kí ló ń pè kíní open market operation which is monetary policy àti fiscal policy so monetary policy ẹ̀ la kọ́ nínú economics wọ́n pè ní contractionary and expansionary monetary policy láti control M1 which is money supply ìgbé tẹ́ bá lo under open market operation tẹ́ bá combine ẹ̀ mọ́ fiscal policy which is taxation and government spending tẹ́ bá ń control méjèèjì tẹ́ bá combine ẹ̀ ẹ lè control inflation nǹkan tó fà á tí Nixon in the 70s tó fi decouple American dollar from kìnìún yẹn gold tó ní kékeré but ìgbà yẹn wọ́n tẹ̀ sí discover crude oil Japan nígbà yẹn Japan rice Japan ló ń control ló máa ń import 20% gbogbo crude oil and gas nílẹ̀ ayé nígbà yẹn wọ́n wá lọ bá Japan yẹn wọ́n ti ju bomb sí Japan wọ́n ti bomb wọn nígbà yẹn Hiroshima ní Nagasaki kọ́ ẹ̀yin people ẹ̀ wá gbogbo oil tẹ́ lọ ń rà ní from OPEC yìí ẹ gbọ́dọ̀ máa rà ní US dollars ní o àwọn òkè àbí tẹ́ bá ti rà ẹ gbọ́dọ̀ gbogbo receipt yẹn must be denominated in US dollars Japan of course wọ́n ti defeat àwọn already wọn ọ̀bẹ jẹ́ kó tún jùmọ̀ fáwọn wọn ni wọ́n gbà ní so wọ́n gbà bí wọ́n ṣe couple wọ́n ṣe bọ́ ṣe báàkì US dollar pẹ̀lú kinní nìyẹn pẹ̀lú crude oil
receipts kó ẹni tó bá ra crude oil ní Nàìjíríà ń sìn Nàìjíríà ló ń ní oil tẹ́ bá lọ ra crude oil ní Nàìjíríà dọ́là lẹ́ máa fi rà kí ni ẹ máa ṣe fún value US dollars ó máa demand for US dollars máa go up tí demand kan bá dé ti go up kí ló máa ṣẹlẹ̀ price nǹkan yẹn máa go up ìtorí ẹ̀ ní US dollar fi strong ìtorí àwọn fi gba Gaddafi ìtorí àwọn fi pa Saddam nítorí pé wọ́n threaten that petrodollar so petrodollar yẹn deal yẹn ó ní àwọn àtàwọn àràbò àwọn Arab families tẹ́ rí yẹn ní gbogbo Middle East ní Qatar gbogbo tó fi lówó tó fi ń táwọn Americans máa ń support wọn because prostitutes ni wọ́n àràbò wọn ní civilization wọn create any ẹ lọ sẹ́ni museum nílé ayé ẹ lè rí Arab section ẹ lọ sẹ́ni museum nílé ayé ẹ lè rí Fulani section ẹ máa rí Ọ̀yọ́ o ẹ máa rí Ifẹ̀ ẹ máa rí Benin which is an extension the Ọba dynasty in Benin extension Ifẹ̀ ni ẹ máa rí of course ẹ máa rí Egyptian ẹ lè rí àràbò because kò sí nǹkan tó ń jẹ́ Arabian identity or Pan-Arabian identity òyìnbó ló bá wọn create láti destroy Ottoman Imperial Kingdom. The first Quran tí wọ́n publish in 1924 ní Cairo in a book form. The first dictionary, which is German to Arabic dictionary, was published in 1957. German man ló bá wọn publish it. The first Arabic to Arabic dictionary was published in 1977. Kẹ́lẹ̀ mọ̀ bí àwọn kìíní ṣe wà recent sí kò ṣe nǹkan tó ti pẹ́. So bí wọ́n ṣe create Islam nìyẹn tá bá tún move on a máa dákẹ́nsìn máa sọ bí kò sí nǹkan kan tó wà original nínú Islam gbogbo nǹkan tó wà nínú Islam nínú Christianity náà ti yọ àdè máa sọ máa dẹ̀ sọ in closing ìyàtọ̀ tó wà láàrin Mohammedanism and Islam so máa dúró bínú ẹ ṣé gan. ẹ ṣeun gan adúpẹ́ lọ́wọ́ yín bàbá Fádàrẹ ẹ ṣeun gan mi mọ̀ bóyá ms wà ń bẹ ṣé ms wà ń bẹ ms ò sí ń bẹ àkànbílọ́ba ṣe wà ń bẹ àkànbílọ́ba ló ń sí ń bẹ so a máa gba just 3 questions ìbéèrè mẹ́ta péré lẹ́ máa gbà ìbéèrè yẹn ní wọ́n mi láti béèrè which Gbóǹkà máa down for 3 minutes then a máa move on sọ́yọ̀ so ẹ̀yin tẹ́ bá ní question ẹ kọ̀ọ̀kan pé ní question mo máa mo wà ń bẹ akó ètò àkàrà ògùn. a kì í ṣe ní nǹkan tẹ́ fẹ́ sọ. no mò ń gbádùn wọn. ok bàbá ètò láyé ṣẹ́yìn ní nǹkan tẹ́ fẹ́ sọ fún 3 minutes ṣé ètò láyé wà bẹ́ẹ̀. mo lọ rí àtẹ̀bá ẹgbà question mo ní tí mo fẹ́ sọ náà but ẹgbà question. ẹ lo 3 minutes kẹfì sọ nǹkan tẹ́ fẹ́ sọ. bí ẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ. ok ẹ ṣeun wọn. ìkan tí mo kàn fẹ́ béèrè mo fẹ́ mọ̀ nípa Ọ̀yọ́ pẹ̀lú Benin Republic kí ló dà wọ́n pọ̀ àbí Benin Republic pẹ̀lú gbogbo ìran Yorùbá ọ̀ ìran káàrọ̀-o-jíire kí ni ìbáṣepọ̀ tó wà láàrin wọn. ẹ ṣeun gan èyí bẹ̀rẹ̀ là ń lọ sí but ẹ jẹ́ ká fi yẹn ṣe 4th question inú 3 question Gbóǹkà ẹ gbóhùn sókè like 3 minutes kẹfì dáhùn béèrè wọn ká ṣẹ̀tẹ̀ méjì ẹni tó bá ní question ẹ kọ́ ń pẹ́ ní question a máa gbé yín wá sókè máa send request fún yín ó yẹ ẹ gbóhùn sókè Gbóǹkà. ṣe rí ìdí tí Ọ̀yọ́ ṣe bẹ̀rẹ̀ Ọ̀yọ́ was supposed to be a buffer city nígbà tí wọ́n dá ilẹ̀ Yorùbá lẹ́tàn ṣe mọ̀ pé ọ̀nà méjì ní ilẹ̀ Yorùbá ilẹ̀ káàrọ̀-o-jíire I keep saying Yorùbá fi evolve so wọ́n create new nobility wọ́n create a design structure of government structure nífẹ̀ẹ́ wọ́n wá gbé káàkiri gbogbo ilẹ̀ Yorùbá bó ṣe rí bí ilẹ̀ Yorùbá ṣe bẹ̀rẹ̀ sí ní gbòòrò ilẹ̀ Yorùbá prosper ju ṣe rí Ilé Ifẹ̀ bó ṣe wà yẹn gbogbo títí kan Onitsha is an extension títí kan ilẹ̀ Benin gbogbo wọn kàn bá fẹ́ jà lẹ́nujọ́ mẹ́ta èkó ọ̀rọ̀ yẹn bọ̀ gbogbo yẹn ó connect bó ṣe rí ìgbà kọ́kọ́ ṣẹlẹ̀ ní 1600s ọba yẹn Onígbògi ní ayé tiẹ̀ wọ́n jẹ ilẹ̀ Ọ̀yọ́ run tó yẹ pé wọ́n lé wọn kúrò ní exile wọ́n wá lọ gbélẹ̀ Bàrìbà nígbà táwọn Ọ̀yọ́ wá padà Ìgbòho náà kọ́kọ́ padà wá sí wọ́n wá ṣẹ̀wá sẹ́tù sí Ọ̀yọ́ tá à ń pè ní Ọ̀yọ́ Kàtúngà ìgbà tó ń padà bọ̀ yẹn ṣe rí nígbà tó wà ní ilẹ̀ àwọn Bàrìbà ibẹ̀ náà ti kọ́ iṣẹ́ ogun kí wọ́n tó lọ ilẹ̀ Bàrìbà wọn kì í ṣàkógun bí wọ́n ṣe rí yẹn wọn ò ní empire kan tó lọ ilẹ̀ Bàrìbà
although ilẹ̀ Ọ̀yọ́ so bí wọ́n ṣe padà ìgbà tó lọ ilẹ̀ Bàrìbà yẹn wọ́n máa ń bá àwọn ará Bàrìbà lọ sí ogun so ìgbà tí wọ́n padà tó fẹ́ tẹ Ọ̀yọ́ wọ́n wá bẹ nínú àwọn ará Bàrìbà yẹn pé kán jọ kí wọ́n bá wọn padà wá sí ìlú Ọ̀yọ́ tó fẹ́ tún ṣe wọ́n wá ṣe power arrangement pé àwọn Bàrìbà ló máa jẹ prime minister àwọn máa jẹ ọba wọ́n tún ṣe arrangement pẹ̀lú àwọn Nupe pé àwọn máa jẹ is like the me kì í fẹ́ pè ní masquerade is a disrespectful word but egungun mysteries wọn so ọba kan ìkànnà àwọn prime minister Bàrìbà yẹn ló bẹ̀rẹ̀ sí ní jagun tí ogun yẹn fi wá dé ilẹ̀ Dahomey ogun yẹn dé ilẹ̀ Togo ogun yẹn ó dé kọ́nà buffer zone ilẹ̀ Ghana buffer zone border city now prime minister yẹn jẹ́ Bashorun Yamba ní bàbá Bashorun Gaa so òun ló ṣe tí ilẹ̀ yẹn tó fi gbòòrò tó fi lọ débi tí tó lọ dé so ibẹ̀ ní connection yẹn ti wá láàrin àwa àtàwọn àwọn Yorùbá tí a bá wo DNA wọn Yorùbá ló wà ń bẹ ibẹ̀ lọ́tí but ìgbà táwọn òyìnbó dé tó ń pín ilẹ̀ wa wọ́n gé French gé wọn lọ òyìnbó gé wa lọ wá síbí kìnnìkan gé wa wá síbí àwọn Bàrìbà gan tó yẹ pé àwọn àtọ̀yọ́ jọ ń ṣe most of them go to sílẹ̀ Nàìjíríà mọ́lẹ̀ ni most of them Benin náà gé wọn mọ́ so ibẹ̀ ni mo ṣe mo ti dá yín lò kì í ṣe nǹkan tí wọn kàn lè down fast mẹ́yẹn because another session ni yẹn. mo understand because ìdí tí mo fi béèrè ni pé mọ́mì tèmi Benin Republic ló ti wá ìdílé wọn dẹ̀ níyì ní Benin Republic wọ́n jẹ oyè ìdílé wọn lóye báàgì ẹ̀kọ́ náà ni mo délùú yẹn gbà tí mo wá débẹ̀ tí mo gbọ́n ní wọ́n jẹ oyè kí lóye ìdíwọ́ lóye báàgì pé àwọn gọlọ́yẹ káwọn di oyè yẹn bẹ́ẹ̀ obìnrin làwọn wọ́n á ní kílé tóyè yẹn fi jẹ́ pé ìtumọ̀ èdè yẹn oyè báàgì náà ń pè wọ́n wá fi tẹnu bọ̀rọ̀ fún mi máa fi wò pé òkè àtìgbà èmi ò ẹmọ̀ yẹn máa ń ṣèwádìí náà ni pé kí ló pa ìran Yorùbá àti Benin Republic pọ̀ so the same nǹkan tẹ́ ṣàlàyé náà làwọn èèyàn ṣàlàyé pé Benin Republic pẹ̀lú ìyẹn Yorùbá ìkọ̀ọ̀kan náà ni but àwọn òyìnbó náà dé tó divide ẹ̀ so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn gbogbo wọn Yorùbá náà dẹ̀ ń sọ so wọ́n ní mother language wọn bẹ̀ wọ́n kò sẹ́ni tí ò gbọ́ Yorùbá nínú wọn so ẹ ṣe gan. ẹ ṣeun gan ìbéèrè alákọ̀ọ́kọ́ bólì bíólì ẹ bèrè ẹ tó wá fẹ́ ní ìbéèrè ẹ identify nínú chat mo máa send ẹ kalẹ̀ gbogbo lé ìbéèrè mi ni wípé a gbọ́ nínú ìtàn yìí pé àwọn Ifẹ̀ àti Benin kì í ṣe Benin Republic Ẹdó gangan bíbá Benin pé wọ́n jẹ́ ara àwọn ọmọ ọ̀ràn mi yẹn àwọn ọmọ Benin máa ń. ìkan tí àwa ń sọ ń bí kọ́ nìyẹn ẹ ní sùúrù bàbá bólì ẹ ní sùúrù ẹ ka topic Sokoto jihad in Nigeria especially ilẹ̀ Òtù Ifẹ̀ ilẹ̀ Ẹ̀gúnmọ̀lẹ̀ là ń sọ a sọ history like afẹ́ teaching history à ń sọ historical conquest of jihadists àwọn Fúlàní nílẹ̀ wa là ń sọ so ẹ jẹ́ kí question yìí kó wá tẹ lord so the topic yẹn ṣe ẹ ṣeun ṣe ẹ ní ìbéèrè lórí yẹn ẹ ṣeun gan ẹni tó bá ní ìbéèrè ẹ identify ká gbé yín wá sókè tí ó bá sí a máa move on tí ó bá ti sí a máa move on ok ó dàbí kó sí ẹni tó ní ìbéèrè so gbóǹkà ẹ move on lórí section ká lọ sínú Ọ̀yọ́. ẹ ṣe gan so a ti sọ ọ̀rọ̀ tán lórí ọ̀rọ̀ bó ṣe di ilẹ̀ Haúsá so báwo ni ọ̀rọ̀ yìí ṣe wá dé ilẹ̀ Yorùbá kí ló ṣẹlẹ̀ gọ́gọ́ tí a fi wá ní gbogbo wàhálà ta ní 1800s ní ilẹ̀ Yorùbá ibẹ̀ la fẹ́ lọ lénìí ṣe rí ilẹ̀ Nàìjíríà tẹ̀ ń rí àwọn èèyàn máa ń sọ pé Berlin Conference náà ti design map Nàìjíríà but unfortunately I'm going to tell you a controversial truth ṣe rí ilẹ̀ Nàìjíríà tí wọ́n tẹ̀rí tán divide yìí Fúlàní ló divide ẹ̀ káwọn òyìnbó tó dé pé ilẹ̀ Nàìjíríà yà wọ́n fẹ́ sọ di colony àwọn Fúlàní ti máàkẹ̀ wípé àwọn máa sọ di ilẹ̀ Usman Dan Fodio wọ́n dẹ̀ máa jẹrun
wọ́n á dẹ̀ sọ gbogbo wa di ẹrú wọn. Wọ́n ti plan ẹ̀ long before kí òyìnbó tó dé. Now, ṣe rí ìgbà tí Usman Dan Fodio máa kú, ó pín empire yẹn sí ọ̀nà mẹ́ta. Ọ̀nà kan was to the eastern area. That capital was in a place called Adamawa. Ẹni tó dẹ̀ fún ní tó fi ṣe aṣojú bẹ̀ is a man called Madibo Adama. Madibo Adama ni wọ́n name Adamawa after. So gbogbo River Benue area yẹn no capture gbogbo ìgbà yẹn. Bàbá in fact nǹkan tí màá yẹn ṣe ń bẹ̀ yẹn òkú tó sùn lọ. Ìgbà kan wọ́n jà wọ́n pààyàn tí River Benue ti turn sí red. Omi tó blue wọ́n turn sí red. Then ó wá mú north gbogbo ilẹ̀ Haúsá tí wọ́n ti gbà tán ti ṣe ó wá gbé fún ọmọ ẹ̀ Sultan Bello ó wá fi ọmọ ẹ̀ ṣe caliph wá lóde bí olórí gbogbo wọn. Ó wá tó mú apá kan to the west ó wá fi àbúrò ẹ̀ síbẹ̀ orúkọ àbúrò ẹ̀ Abdullahi Dan Fodio. Ibẹ̀ yẹn wọ́n wá fi capital bẹ̀ yẹn ṣe Gwandu. Ṣe rí so the whole the Madibo area again no ni kó conquer gbogbo River Benue area títí lọ sí area ilẹ̀ àwọn Kanuri. Now ọmọ ẹ̀ ó máa dilẹ̀ Haúsá mú bọ̀ ṣe wá rí àbúrò Abdullahi òun ló yẹ kó conquer títí tí wọ́n fi dé ilẹ̀ Ìjẹ̀bú títí tí wọ́n pe concept yẹn ní bury the Quran in the sea. Wọ́n ti plan gbogbo ẹ̀ káwọn òyìnbó tó dé bọ̀ ṣe wá nígbà tó òyìnbó tó ń sọ pé Christianity náà wá fi hàn wá wọ́n wá wo nǹkan táwọn Fúlàní ṣe wọ́n ní àwọn pípù yìí a lè lò wọ́n fún iṣẹ́ ìjàmbá tá a fẹ́ ṣe. So instead of tó fi jẹ́ pàwọ́ la máa ṣe àwọn la máa lò fún iṣẹ́ yẹn. That is why tí wọ́n fi pe concept yẹn ní dual mandate. Ṣé mọ̀ now there are different kinds of colonization kan wà tí wọ́n ń pè ní crown colony ìyẹn l'Èkó right. Crown colony is that ní ayé ìgbà yẹn ẹni tí ó bá wà l'Èkó tó jẹ́ citizen Èkó automatically citizen London ni gbogbo ilẹ̀ Èkó queen ló ní. So tó bá fẹ́ gba deed land deed gbogbo ẹ̀ ó máa ní seal queen tó wá ti bí ẹsẹ̀ kó pẹ́rẹ́ báyìí ó ti di British citizen. Now that is ara nǹkan tí Zik fẹ́ lò nìyẹn gbà yẹn tí wọ́n fi ń jà pé kí wọ́n má jẹ́ kí Èkó kó padà sí ọwọ́ àwọn ọmọ sí ilẹ̀ Yorùbá ilẹ̀ Káàárọ̀ Oòjíire tó jẹ́ pé àwọn ló ní tẹ́lẹ̀ tó fi ń bá àwọn Sàró tó wà ń bẹ̀ tó fi ń bá wọn lòdì pọ̀ pé ṣé àwọn ará òkè yìí lẹ́wọ́n fẹ́ máa bá ṣe nǹkan. Yeah, another story tí ní ẹ lọ́tọ̀. Now there's another colony tó máa ń pè ní protectorate. Protectorate is bẹ́ẹ̀ pé ẹ̀yin lẹ́yìn máa ṣe aṣojú ìlú yín o but àwa wá ní final authority. So ṣe rí gbogbo àwọn kingdom ilẹ̀ Ọ̀yọ́ Ìjẹ̀bú Ìjẹ̀ṣà gbogbo ẹ̀yẹ they were protectorates. Then àwọn kan wà tó wá pè ibi kan wà tó wá pè ní settler colony. Settler colony yẹn àwọn òyìnbó máa lọ bẹ̀ àwọn ló máa ṣojúṣo bẹ̀ kì í ṣe directly àwọn ló gba bẹ̀. So wọ́n ṣe bẹ́ẹ̀ ní àwọn ibìkan wọ́n ṣe kò pọ̀ ìbóyá tó bá ṣe nílẹ̀ Nàìjíríà bóyá ní Jos but àwọn ibi tó ti ṣe ní bíi Kenya bíi Uganda bíi South Africa Zimbabwe Namibia. That is why tó fi jẹ́ pé ìgbà táwọn òyìnbó fi máa lọ tí wọ́n gba independence àwọn òyìnbó lóyìn control bẹ̀ àwọn lóyìn nílẹ̀ náà ní gbogbo ẹ̀ bí brother mi Ifádàrẹ ṣe sọ because those were settler colonies they were not protectorates. But cherry nǹkan tó bá wọn Fúlàní ṣe wọ́n bá wọn ṣe nǹkan tó ń pè ní dual mandate. Dual mandate ṣe ń mì ní pé wọn colonize wọn àwọn àti Fúlàní wọ́n jọ jẹ́ oppressor ni on the same kìíní lọ́jọ́ wà on the same level lọ́jọ́ wà. So wọ́n wo àwọn Fúlàní bẹ́ẹ̀ pé wọ́n colonize wọ́n wo Fúlàní bẹ́ẹ̀ pé bóyá ẹ bá wa di ilẹ̀ north mú kẹ́ bá wa
fi mú àwọn haúsá lẹ́rú àwa wá mú south lẹ́rú so ṣe nígbà táwọn òyìnbó wà ń bí gbogbo àwọn constitution tó ń kọ gbogbo ẹ̀ tó ń kọ yẹn kò affect north tó máa ń kọ àwọn Clifford constitution gbogbo ẹ̀ yẹn wọ́n fi north sílẹ̀ kán máa ṣe bó ṣe wù wọ́n ni wọ́n ever dictate fún wọn wọ́n ever control wọn wọ́n wá mú àwọn ilẹ̀ tí ò tiẹ̀ wá sí lábẹ́ Sokoto Caliphate wọ́n wá gbé fún wọn wọ́n wá ń gé ilẹ̀ Yorùbá wọ́n gé fún wọn wọ́n gé gbogbo àwọn ilẹ̀ wa tó wà níbi area bí Òkè Ọya yẹn wọ́n gé fún wọn wọ́n gé ilẹ̀ Middle Belt wọ́n gé fún wọn ibẹ̀ ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀ so ṣe rí ìgbà tí àwọn òyìnbó fẹ́ lọ àwọn òyìnbó ti ń gbo ìgbà táwọn òyìnbó ń kó Nàìjíríà wọ́n ti ń gbo ilẹ̀ Yorùbá pé ilẹ̀ yìí máa gbòòrò wọn ò gbọdọ̀ jẹ́ kí Awólọ́wọ̀ kó gbérí bẹ́ẹ̀ yẹn that is why tí wọ́n ṣe make sure pé direct descendant Usman Dan Fodio náà fún ní ìjọba because wọ́n fẹ́ hì máa jẹ ilẹ̀ Yorùbá run àti ilẹ̀ Nàìjíríà run tó bá lọ tán so wọ́n wá mú àwọn tó mọ̀ pé tí wọ́n bá fi wọ́n sórí oyè wọ́n máa help wọn dual mandate náà ń ṣe lọ́ngbà yẹn so that is why tẹ́ fi rí pé Fúlàní wọ́n nígboyà ní ilẹ̀ Nàìjíríà gbogbo wọn ṣe ń ṣe yà because àwọn òyìnbó ti gbé wọn lẹ́yìn wọ́n ti gbé wa fún wọn gbogbo àwọn ilẹ̀ wa tẹ́pà ń bá wọn jà pé àní sí lábẹ́ wọn bóyìnbó ṣe kó gbogbo wa sábẹ́ wọn nìyẹn nǹkan tí mo fẹ́ kàn kọ́kọ́ tí Awólọ́wọ̀ sọ ṣe rí nígbà tá a gba independence everybody ń rẹ́rìn everybody ń dùn pé òwá ti ní independence but ṣe rí àwọn northerners àwọn ń continue jihad bàbá wọn ni nǹkan táwa ń wò ní pé àti ní independence àti wọ́n ní Awólọ́wọ̀ ló ń sọ̀rọ̀ yìí ó ní Ahmadu Bello cited a portion of the Quran and he said that just like his great-grandfather Sheikh Usman Dan Fodio, who he said after his conquest divided the conquered country between his son and brother, I too, Ahmadu Bello, after conquering the south, will divide Nigeria into two and be taken charge by two of my lieutenants. He said the South had already been handed over to Alhaji Abubakar, the Prime Minister, and added that before his resignation from politics, he would appoint another lieutenant to take over the colony of the North. So ṣe ti rí pé ọgbọ́n tó ń ṣẹlẹ̀ nígbà independence ni pé wọ́n fẹ́ continue jihad Usman Dan Fodio. Gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe nígbà yẹn náà fẹ́ continue òun ni bàbá Awólọ́wọ̀ ṣe ń yarí pé láyé mi ò nígbà mi ò bá yín ṣe mi ò ọlọ́dẹ̀ ṣe fi gbé bàbá lọ ẹ̀wọ̀n ìjọ tí mo bá tún padà wá láti wá darapọ̀ mọ́ yín a máa sọ̀rọ̀ ń pa nǹkan tó ṣẹlẹ̀ láyé Awólọ́wọ̀ àti Ahmadu Bello but ẹ mọ̀ pé à ń mú lẹ́yọ kọ̀ọ̀kan ni so Ọlọ́run máa ṣọ́ wa jùgbà yẹn lọ but ṣe rí ibi táwọn sọ̀rọ̀ lọ ṣe rí ẹ mọ̀ pé nígbà tí Usman Dan Fodio bẹ̀rẹ̀ jihad yìí a lot of Hausa Muslims not join it. The Hausa Muslims joined Usman Dan Fodio to fight their Hausa brothers and their Hausa sackings because Usman Dan Fodio has deceived them. They are going to have an utopia kingdom that is governed directly by Allah and it's under the penal code system. Penal code system is a ruthless, oppressive system that has no place in our world. Same with the Mosaic laws. So let me put that. Sherry, ìlú tó ń sọ pé tí wọ́n bá sọ pé téèyàn bá jalè kó gé ọwọ́ ẹ̀ kò sẹ́ni tó máa lọ́wọ́ ọmọ láyé kò sẹ́ni tó lè sọ pé òun ò jalè rí. Àwọn òfin wọ̀nyẹn Sherry nǹkan tí òfin yẹn ń ṣe fún obìnrin nǹkan tó ẹni ìlú tó bá fẹ́ progress wọ́n ti ẹ̀ gbọ́dọ̀ wọ́n gbọ́dọ̀ consider pé nǹkan táwọn fẹ́ fi ṣòfin nìyẹn you know but àwọn ti rí pé nǹkan tí àwọn fi máa oppress àwọn èèyàn nìyẹn ṣe rí pé ní ilẹ̀ Haúsá nǹkan tí wọ́n bá yọ Islam kúrò nílẹ̀ Haúsá lè ní ọdún yẹn wọn ò ní jẹ ọdún yẹn lọ táwọn Haúsá fi gbalẹ̀ wọn padà the only thing tó fi mú wọn mọ́lẹ̀ tó yìí fi ń oppress wọn dè ní òun ni religion tí wọ́n ń lò. And it is a very terrible trade-off. Kó gbé ilẹ̀ bàbá ẹ̀ fún èèyàn, kẹ́ni ẹ wá gbé Quran fún ẹ. It is the most stupid. Ẹni ẹ̀gọ́ tó bá dọ̀rùn Ọlọ́run ìbá fi ẹ pé owó ṣe wá ponú báyìí.
nǹkan tí wọ́n fẹ́ ṣe nílẹ̀ Yorùbá nìyẹn táwa yarí irọ́ ẹ má fìwé gbalẹ̀ lọ́wọ́ wa, you know. So you see, ìgbà tí wọ́n wá gba ilẹ̀ Haúsá tán, ṣẹ́rí gbogbo àwọn Haúsá tí wọ́n join Usman Dan Fodio gbogbo ẹ̀